ó dẹ́ẹ̀dì ọdún náà tún ti bá ẹ láyé o tọpẹ́ fọlọ́wọ́ ọba Ebenezer wa máa ń dúpẹ́ pórí ẹ̀ tún ti rọ́dún láyé. Happy birthday to you o kò dẹ́ẹ̀dì Ebenezer ọlọ́ba casino lágbára ìlọ́wọ́ ọba wa pẹ́ láyé. Oníbọjọ́ lọ́jọ́ lọ orí ẹ̀ tó ṣètò níyì o látúnṣe tọdún tí ń bọ̀ láyé nínú owó ńláńlá níbi ìgbéga tó péye. Ọdọọdún láàárọ̀ rogbo ọdọọdún lára Hausa ọdọọdún lára ọmọ òbí lórí àtẹ tọdún bá ti dún pèrè fún àmàwọ̀ tuntun wálé ayé. ọ̀rọ̀ rẹ̀ o ọtọ́pẹ́ lọ́wọ́ lọ́wọ́ ọba onítọ̀rọ̀ jẹ láyé. Ọ̀kàrẹ́ ìlàyé Akure olóyè mẹ́kùn ọmọ amúdálẹ̀ tí mo gbọ́ ẹnu pani. Akure lómi méjì ilé bàbá rẹ̀ ẹ̀ẹ́pẹ̀jẹ̀jì lálà. Àlàkàn ti pèrí o aládùnmí ọmọ òṣètò ọmọ Akure kẹ́ẹ̀mọ̀mọ́ lálà. Àlà ẹgbẹ́ náà kẹ́ẹ̀yẹ rẹ̀ kó dẹ́ẹ̀dì ọmọ ọlọ́jà méjì dandan lójọ́ tán bá ná torí tagún tán wọn àmọ́ ná ti mẹ̀sì ànáyè. Ọmọkùnrin Akure ń tó kóògọ̀ ọmọ agádà péré ọmọbìnrin Akure ń tó dóbò fòṣìmí ló pẹ́ fọ̀n. Ọmọ ọlọ́jọ́ Òṣòdì ànáyè ọmọ ọlọ́jọ́ Òṣòdì àná kóòlù ọmọ owó ọmọ ẹkùn tí fi torítorí ọmọ ẹkùn tí fi tìrùtìrù àtẹni tí ó pẹ̀kùn nílé bàbá rẹ̀ àtẹni tí ó rẹkùn. Òkèrè níwájú mọ̀ ọ̀nà jẹ́ ẹkùn ilé bàbá rẹ̀ kí ìfòyín sẹ́nu kátútọ́. Lágbára lọ́wọ́ ọba ayé rẹ̀ ò ní dojúrú. Happy birthday to you o kò dẹ́ Ebenezer lágbára lọ́wọ́ ọba apẹ́ títí láyé. Ó wá sígbà tí wà ló láyé onítọ̀rọ̀ jẹ́ onítọ̀rọ̀ mo onítọ̀rọ̀ náà onítọ̀rọ̀ lò. Èmi alámọ̀ ó ló ń kí ọ pé long life and prosperity lágbára lọ́wọ́ ọba.